bá dákẹ́ yíwà yín padà ìmí inú yín ò lè níyìn bí jìbìtì òun lọ́rọ̀ yín bí àfọwọ́rá bí ìjàgùdà alọ́kó ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́ òun lẹ́lòmí inú yín bọ́n dáwó fún yín ẹ̀ ní kólẹ̀ ẹ wálé ẹlẹ́ni tẹ́fẹ́ fi bẹ́sà bọ́ọ̀dù àbí kò fẹ́ yẹ yín ni ẹ dúró sórí ilé ní bó bá rányàn ń ṣe eré yẹn máa ń fi tọmọ jẹ ni ṣẹ́yìn tí ẹ̀ wá ponú 2022 gbogbo ayé ti ṣoríire tán lẹ̀ àwọn èèyàn kan sì wà tán kọ́lé fún yẹn má bínú fóònù mi ti fẹ́ kú ó ti kù 3 minutes àwọn èèyàn kan sì wà tán gbéṣẹ́ àlùbárí ti iṣẹ́ tí ò lálùbáríkà lẹ́yìn lọ níbi tó ti ń fáwọn èèyàn nílẹ̀ tó ti ń gbéṣẹ́ wá fáwọn tó máa sọ pé how many acres ló fẹ́ àwa wí tán wèrè kan nínú igbé nìyẹn inú igbé nìyẹn inú igbé nìyẹn Green Nation ẹ̀yin ò gbọ́ pé sọ̀gbòrò sọ̀gbẹ́dìgbòrò PS ló ń jẹ́ bẹ́ẹ̀ ibi tán bí ìyá ńlá kù ya ẹ̀ sí ṣé kò ń ṣe inú igbó ni ẹ ṣe àbá mi ṣé máa gùn débẹ̀ yẹn ṣá ṣé ibi tán bí ìyá ńlá kù ya ẹ̀ sí kò ń ṣe inú igbó ni ṣé o mọ village yín bó náà ń pè ní village mo rántí tí n bá gbàgbé vividly bíbá ṣé kí n yọ omi yẹn ni tí mi bá gbàgbé I think it was 2010 the very first time tí mo padà wá sí Nàìjíríà ẹ ṣe ń sà ẹ má wọ̀ ọ́ ti bá mi rí ṣájà a máa ṣe ṣáàtì wa lọ ẹ ṣe jàre bàbá mi God bless you. mo rántí 2010 tí mo kọ́ wá sí Nàìjíríà ìgbà tí mo ti kúrò Nàìjíríà ẹni tí mo ń sọ yóò lè máa ń wo chat ní South Africa náà ń gbé bọ̀dá yẹn pè mí wọ́n náà ti jọ kẹ́ mo ní sa ó lóun fẹ́ introduce èèyàn kan sí mi Ìbẹ̀jú Lẹ́kì was 300,000 naira ẹni yẹn wá connect mi mọ́ kódà ẹni yẹn ni mo lè sanwó lẹ́ẹ̀mẹ́ta mi ò máa ra 300,000 naira ní Ìbẹ̀jú Lẹ́kì for the mere fact pé woman yẹn fi fọ́tò hàn mí àti fídíò mo ní yé inú igbó èmi ò lè ra abẹ́jọ́ ni ma tó bá fẹ́ ra rẹ̀ níbi tí mò ń sọ fún ẹ yìí o máa ní square meter náà tiẹ̀ wá wọn wá ta plọ́ọ̀tì mọ́ wá ní 25 million naira bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ kò ń ṣẹjọ́ yín ẹ ṣiṣẹ́ ajé rí ẹ mọ bí ṣe owó ṣe rí ẹ mọ nǹkan tó ń pè ní ajé ẹ mọ value owó ẹ mọ nǹkan tó ń pè ní kéèyàn ní báwo náà ṣe máa ń pè kíní kan mo fẹ́ sọ̀rọ̀ òyìnbó pẹ̀ má bínú ẹ ní properties àwọn family yín ò fogún lẹ̀ fún yín kan tó kú ẹ inherit anything látara àwọn òbí tó bí yín òwòrò ìṣòkí tó ń wò yẹn ibi tí ìyá mi kọ́lé sí yẹn ibi tó ti mọ́ máa ń pè ní àgbàlá tó ti ń ṣe epo ojú òòrè epo bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ tí ibi ọmọ àwọn fíunfíun ẹ mọ bá àwọn fíunfíun ṣe máa ń jẹ́ èèyàn mo ní rìsíìtì máa mi fi ra lẹ̀ wọ́n ra street yẹn kanlẹ̀ báyìí ni she bought that place I think it was 70 naira per plot yeah that time we were still living at Mushin Alaba Street ní Mushin là ń gbé wọ́n rà ní 70 naira and she bought 10 plots jẹ́ 70,000 mi ò fi fọ́nu o níbi tẹ́rí mi tí mo lọ tún lè yá mi ṣe pẹ̀lú àbúrò mi yẹn tí mo lọ tún ṣe yẹn tẹ́rí ń jọ yẹn tẹ́ bá fẹ́ ra lẹ̀ ń bẹ̀ 65 million naira ni 65 million non-talent and she bought one plot for 7,000 àbí 70 naira or something mo yìí ní receipt wọn wà lọ́wọ́ mi so ẹni tó bá ní focus tó mọ nǹkan tó ń pè ní future á ralẹ̀ nígbà tó wó ẹ̀ lẹ́sì á wá bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ á bẹ̀rẹ̀ sí níta lówó gegere àìmọye àwọn tó yẹ pé lè ní asset wọ́n lè má ní 1 million naira lákàntì but when they talk about their assets wọ́n máa sọ fún wọn pé multi-billionaire ni wọ́n but ẹ̀yin òpònú ẹ máa rò pé
kinní kan igbá kan you think pé tó bá ti ń bẹ́ Esabod jà tó bá fẹ́ attack gbogbo nǹkan tó so mọ́ Esabod do you think ó máa jẹ́ kí àwọn tó wà lọ́dọ̀ Esabod kó sá lọ ni àbáwọn tó gbé contract yẹn wá wọ́n máa láwọn ò ṣe mọ́ ẹ ponú mà ẹ ponú sà ọ̀dẹ̀ nìyí nígbà tẹ attack Genesis ṣáwọn ọmọ ọjọ́ ẹ̀ dínkù ni àbí wọ́n torí ẹ̀ padà lẹ́yìn Genesis ẹni táyé bá ń fẹ́ kí n lárùn kan lára ó lè di lọ́la kọ́lọ́ ń gbẹ́ lómi ìdìde ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí ní gbogbo àgbáyé tá a ṣì ń sọ yìí Esabod Ọlọ́run gbà fún lọ́wọ́ ó ń sáìn ìwé ẹ̀ báyìí ni tí kò sí nǹkan tí bàbá ńlá kú bàbá ẹnìkan lè ṣe sí i ìwọ tó bá fẹ́ tàpù lára ògo yẹn tàpù lára ẹ̀ ní ti dáadáa ìwọ náà máa fi ògo yẹn gùnkè ni tó bá lè lò dáa tó bá mọ̀ ọ́ lò mo parọ́ bẹ́ẹ̀ fún yín anywhere you go tó bá whether positive or negative mention Esabod kò sẹ́ni tí ò gbọ́rúkọ Esabod rí ó gbọ́ àbò dáhùn èèyàn mélòó ló mẹ́yìn èèyàn mélòó ló mọ yìí tó bá dárúkọ yín gbòòrò ta ló lè sọ pé àwọn tẹ Esabod kò sí pátì kankan tí mo lọ àní mo lọ Màláìkà mo dárúkọ màmá Esabod pé èèyàn tẹ Esabod àwọn mẹ́yìn Màláìkà àwọn ti yá wa kò síbi tó dé dárúkọ ẹ̀ ìyẹn ló fi hàn pé àlẹ́ Esabod Ọlọ́run sign ìwé ẹ̀ there is nothing anybody can do about it whether you like it or not whether bóyá o believe pé ìyá ń búyàn whether you believe pé nǹkan tí ìyá ń sọ lókù because létí yín gbogbo ọ̀rọ̀ tí Esabod bá sọ ni ò make sense at the end of the day ẹ máa padà wá rí senses nínú ẹ̀. When she was talking about Olóyè Sunday Igboho she was advising him ṣé bẹ́ẹ̀ ni kò dáa ni padà wá mú òótọ́ ọ̀rọ̀ kẹ́ mú point jáde níbẹ̀ that's how it is kò sí ẹni tí ò mọ Esabod gbàgbé pé Nàìjíríà lọ dárúkọ Esabod lókè òkun dárúkọ ẹ̀ ní Canada dárúkọ ẹ̀ lamẹ́ríkà dárúkọ ẹ̀ ní UK dárúkọ ẹ̀ ní Europe wẹ́dà dárúkọ ẹ̀ ní èébú ni o whether it's negative way or positive way people knows Esabod. Adétòkunbọ̀ ọmọ Àṣàbí ọmọ Fóyèkẹ́ gbogbo àgbáyé ló mọ̀ all over the world whether you like it or not Ọlọ́run ti proclaim orúkọ yẹn so kí lè ń jà pátá fún ṣe gbà ká mú bẹ́ẹ̀ ni mo sọ fẹ́ má bínú mi ò rí kọ́mẹ́ǹtì yín o eléyìí fóònù tí mo ń lò ti gan pa tí bá dẹ̀ ń yíjú sí ìbàyìí. ẹ má bínú ẹ̀jẹ̀ yẹ kí n sáré wo kọ́mẹ́ǹtì. kọ́mẹ́ǹtì yẹn ti pé má bínú. Globally náà ti mọ Esabod kò ń ṣe pé Nàìjíríà náà ti ń gbúrò all over the world as you see me like this ti bá bọ́ síta ayé mi jáde síbi ìkọ́lé nìyẹn ìyá àbàdẹ kíwà ẹ̀yin tí màámi aláṣàbẹ̀ ní tẹ́ Esabod wọ́n rà àwọn gòdògòdò lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n tún bojú ẹ̀yìn bóyá wà nìyẹn o àwọn ìmọ̀ ní second in command màmá wa táàpù nínú ògo tó ń rẹ́ni ògo tó ń jáwó ògo tó ń lọ sókè ògo táyé ayé ò tí ì lè paná ẹ̀ tán dẹ̀ lè rí pa láéláé ẹ wà Àyìndé Ògo ẹ wo Wàsó ẹ wo Lady Akéwì yẹn ògo táráyé ń tàpù lára ẹ̀ ní Esabod honestly speaking kò ń ṣe púpọ̀ yẹn ń gbéyàn mọ́ra sit down and thought about it think about it look right look left ìyàwó náà ń pariwo bí ẹsà náà ń pariwo orúkọ òkìkí ni gbọ́ pé òkìkí tí mo ní yóò tó Èdùmàrè bá wá mi sí Èdùmàrè ọgbọ́n ní bàtí sọ pé ó pànìyàn ọmọ ẹkú yépa orí London ó gba contract òkìkí ni ìwọ tó bá tàpù láì lọ́nà dáadáa tó bá ṣàbòsí definitely wàá jẹ́ ń bẹ̀ oríire yẹn máa ràn ẹ́ á kún ẹ́ kò sí nǹkan tí mo wé kalẹ̀ tá láyé ò bá mi rà kò dẹ̀ sẹ́ni tí mo polówó fún mo ti ń polówó fáwọn èèyàn ní Canada mo polówó àgbo slimming tea gbogbo àwọn èèyàn ló rà á mo ta réènì àwọn èèyàn rà á bẹ́ẹ̀ ni ẹ béèrè wọ́n kó commission mi lọ ni mo ṣe ń tẹnu mọ́ mo polówó fìlà gèlè èmi kò tiẹ̀ tí ì máa ta àwọn ayé gbà ní Kampala wọ́n gbà ní
So what are we talking about? Mo gbé aṣọ kalẹ̀ wọn rí bá ṣe wá pọ̀ ní mélòó la fi bẹ̀rẹ̀. It started with only 100. Ṣáyọ̀ tí mo nílé ní ṣé mo lè ká tán ni. Mo ń táàpù olóríire lèmi fẹ́ bá lọ. Bá sọ gbá. Bá máa gbá àwọn èèyàn mọ́ra ẹni tó bá ní làákàyè nínú àwọn tẹ́ bá ń gbé mọ́ra á jókòó á rò pé nígbà tó ń padà sọ́dọ̀ Esabod ṣoríire kan àbí kò kan òun ṣóun lọ síwájú àbí òun ò lọ síwájú ṣáwọn ọmọ ewé support àbí wọn fóun ní support. Bá máa ẹni tó bá lọ́pọlọ lára àwọn tẹ́ bá fẹ́ máa gbé mọ́ra torí ẹ pé tó dẹ̀ ti mọ̀ rírí ayé á rò pé bullshit lẹ́ ń sọ. Kò sí anybody tó lè gbé mi mọ́ra bí àṣeyàn kan mo ní kọ́mẹ́ǹtì kan lẹ́nu. Ó ní what is Iyabadan looking now when Joko was abusing Esabod orí yín ti dàrú. Where particularly was Joko Tade was abusing Mama. Ẹ lọ gbé ṣáàtì yẹn wá. Ṣáà láìkẹ́ máa lè rí àwọn èèyàn mọ́ra wọn. And let me say this to you. Ẹni tó bá létí kó gbọ́. Téèyàn kankan bá bọ́ síta bá bú Mama. Mo ò ní anybody tí mo fẹ́ fún lésì. You know why? Kò ní mí ní pàǹtí ni. Téèyàn bá ti ń fún yín ní tó bá ń dá yín lóhùn ẹ fún wọn látẹ̀ńṣọ̀n ni tẹ́ ń craving for. Tí ẹ believe pé yẹ kán bá nǹkan dá sí yín. Ṣùgbọ́n tó bá fún yín ní ibà bá ńlá kú ignore button but àwọn kan wà tí máa rí pé wèrè ni ẹ ewé nation ti dáwó fún o ti jẹ́nu wa ó fẹ́ lè máa ṣe bí wèrè máa kó bò ẹ bí olóṣì. Ṣé láàrin tó kù kán rọ yín síta àtẹ̀yìn àtàwọn tó rọ yín wàhálà ẹ máa jàporó kú ni. Torí pé kí ni olóòórùn nìyí. Èmi ìjálẹ̀ rí lórí Facebook yìí olè ló pọ̀ jù nínú yẹn ti jálẹ̀ lórí Facebook yìí ká ní proof. So ṣérú ẹ̀yin ẹni máa dá lóhùn kí lẹ́nu tẹ́ fẹ́ sọ. Bukky Ọládé thank you jàre. Ẹjọ́ ṣé ìgbà tẹ́ ń pariwo àwọn tó ń talẹ̀ inú gbẹ́nà tó ń tà ṣé yẹn wá ní pé kọ́ má rí ní kọ́ńtíráàtì àbí ṣé yẹn ní mọ ya advert tó ti gbé wá fún Màmá Aláṣàbí mọ ẹjọ́ mò ń gba advert ó bá fẹ́ polówó ọjà mọ́ gbé bọ̀ ẹgbẹ́ ológo ẹgbẹ́ aláyọ̀ ẹgbẹ́ olóríire ẹgbẹ́ tó ní lọ síwájú ìbẹ̀lẹ́gbẹ́ Ewé Nation àwọn kì í ṣọ̀tẹ̀ à ń dìtẹ̀ ara wa à ń ṣe pé lágbájá ń tajà mi gbọ́dọ̀ tarú ẹ̀ bó bá wù ó ta yarí nì kò kán yé bóhùn ẹ̀ kó o taṣọ kò rà mí Princess Rita ń taru yárìngì tí mò ń ta ó ń taṣọ Abbas ń tà báyà mo tún bá ń polówó àbáyà mo tún rà mo tún tún tà lọ́wọ́ ẹ̀ mo tún fún ní customers kẹ́mọ̀ páwọn ò nídìí láti ṣe lára tó bá ń ṣe lára ò lè gòkè onílára kì í ní lọ síwájú onílára kì í tẹ̀síwájú. Abbas Abubakar tó wà ní Dubai mò ń ra àbáyà lọ́wọ́ ẹ̀ wọ̀ mò ń rà yìí tí mò ń tà mo tún introduce àwọn èèyàn sí mo tún bá polówó so wọn dáyé fún yàn kan tó bá dé gọ́tà gbogbo wọn ń taṣọ lọ tó bá dé Balógun wọn ń taṣọ lọ ni àtàsìkò títì ẹ bá tó wàá máa rẹ́ni láàrin àwọn ẹgbẹ́ wàá máa ṣáìn wàá dòdè gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń fàsìkò yẹn tó táìmù tó ń ṣáìn yẹn o gbọ́dọ̀ lọ́pọlọ kó mọ̀ nǹkan tó ń fowó ẹ̀ ṣe torí àsìkò kan náà ń bọ̀ Ọlọ́run máa kanlẹ̀kùn tiwọn náà wípé káwọn náà bẹ̀rẹ̀ sí ní rẹ́ni káráyé mọ̀ wọn ṣùgbọ́n tó bá lè dúró sásìkò yẹn òun lè fi máa rí tẹ́lómi máa ń sáré mọ́tò alọ́kọlù kẹ̀kẹ́ ẹgbẹ́ abẹ́ẹ̀dá so àsìkò oníkálukú ló máa lò. Are you getting my point? Bọ́lájí Ekins Ìyá Ìbàdàn Mọ́wùnmí Àjọkẹ́ I'm expecting you tomorrow. Màámi àjọ máa ṣí ni ẹ má wọrí ẹgbẹ́ Ewé Nation wọ́n la ni wọ́n ń sílé à ń lọ sí kan lọ́la báyìí a tún lọ sílé kan lọ́la báyìí àwọn ọ̀rẹ́ lọ́wọ́ nínú wọn wọ́n pọ̀ bàjẹ́ dókítà wà nù wọn magistrate lawyer èmi tí mo ti rí tí mo ti bá sọ tí mo ti lọ bá no be for mouth wọ́n pọ̀ nínú Ewé
gbàgbé bóyá ṣẹlẹ̀ gbàgbé bóyá ṣẹlẹ̀ màámi ò kàn ń ṣe bábíyà ńlá ni táwọn ọmọ ewé bá ń fún wọn ní owó lóṣooṣù ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ irú festival period ó yẹ kọ́mọ ewé máa gbé gift wá ni ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ nítorí pé ìyá yìí gbà mí á ṣèṣòro á fún yín ní good advice á ṣe educative show á jẹ́ kí inú wa dùn ẹlòmíì gbogbo boredom àti depression yẹn á sá lọ jẹ́ ń sọ fún ẹ àwọn ọmọ ewé lówó dákú gbàgbé bóyá ṣẹlẹ̀ tí wọ́n gangan bá ní ewé nation ní tó bá ba rẹ̀ jẹ́ wàá mókè torí pé kí ni a ní trust a máa ń fi trust bára wa ṣe Màámi dẹ̀rẹ́ she's a true sayer kò no matter how close next time méjì jọ close papọ̀ tó bá misbehave àtẹ̀sí ẹ lójú ìyẹn náà fi gbádé fún Àṣàbí là gbádé fún Àṣàbí là gbádé fún ọ̀rẹ́ wa o ọba sọ̀rọ̀sọ̀rọ̀ rèé o Àṣàbí là gbádé fún màmá wa Àṣàbí náà gbé fún gbòòsà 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 ó gbé fún ní ọmọ tó lọ ń gbà fún lọ́wọ́lọ́wọ́ ọmọ tó ń sọ tán òun làlàṣàbí Adétòkunbọ̀ ẹ lọ sinmi ẹ̀dọ̀ ẹ jáwọ́ nínú àpọ̀ntí ó yọ kẹdàmí lákàná ṣé you know what Ìyá Ìbàdàn is moving. I am moving to a new location and I'm gonna do a moving sale. Ó máa badding, ó máa baddest. Ẹ tá bá move to the new location yẹn wá ṣe grand opening. Jọ mówó dání jọ yẹn o, níjọ date yẹn. Grand opening. A máa sọ lórí live chat. Eléyìí ò ṣe pọ́n gbé ní kankan pamọ́ o. Mo sọ fún yín pé lẹ́kọ̀ọ́ ìkò sí yàrá yìí onítọ̀ Ọlọ́run. Mo fi fọ́nbù. Ní Èkó táwa yìí kò sóńtọ̀hún. Mo lè lọ lọ Òṣogbo o. Kẹ lọ ká mi mọ́ o. Lẹ́kọ̀ọ́ yìí ẹ gbàgbé. I am doing my moving sale. We start on Friday and it's going to last for 2 weeks. And our grand opening is coming. It's going to be bigger one. To bá dẹ̀ tí ń bọ̀ níjọ́ grand open, jọ̀ọ́ jẹ́ kó wà lápò ẹ o. Ẹ wá lọ́mọ ewé ò ṣe dáadáa, wọ́n ń tọrọ jẹ. Ó mà ṣe o. Ojú tó yẹ kẹ́lòmíì fi ríran ti fi tẹ̀lẹ̀. Ẹ ti fẹnu yín sọ̀sọ̀kúsọ. Àtàwọn tó jẹ́ pálátàwẹ̀rẹ̀ ni wọ́n. Ara wọn bá kò tọrọ. Tó bá ní kó yé bálágbájá jà ẹni yẹn lọ́ta wọn. Tínú yín ò kí ń dùn. Láàlá yín tó rókè ilẹ̀ ló ń bọ̀. Wàláì sínábìlà. Ẹ má bínú ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni, the same old story since 2012. The same old story letting sọ jẹ́jẹ́ tí ń live stream wọn Ẹsábọ́ọ̀dù kí ló wá ṣẹlẹ̀ sí ṣó ti kúrò lórí Facebook fún yín àbáwọn ọmọ ewé ti sá lọ àwọn fake nínú ọmọ ewé ló máa sá lọ. Yes, Princess Sharon, you are correct. That's exactly what we mean. So Aláṣàbí Margaret Thatcher bombarded mafia abẹ́rẹ́. Ọláìtàn Ìyá Ìbàdàn we deal with you in Lagos. Má fọ. Kò sórí wọ́n bẹ̀ yín èèyàn mi má yẹ kí n tàn ẹ báyìí kẹ́nìbọ̀dì ló máa parọ́ fún yín Èkó léyìí o ẹ̀wẹ̀ má jẹ́ ń sọ̀rọ̀ ẹ jẹ́ kó dìgbà náà. So we are moving, we start our moving sales. It's gonna be crazy, it's gonna be badding. Please get yourself ready. Máa rí àwọn sales tí a ṣe rí, so a máa ṣe sales to badding nǹkan starting from Friday. So we are moving to a new a beautiful location and our grand opening is coming very soon. So I will invite every one of you. I'm going to invite every one of you
It's not hidden something. We are not doing any hidden agenda anywhere. We are doing it open. So you see our signboard, you will see our name. Everything is going to be publicized. So we are waiting for that. So while we are doing that, you can see that I'm not home tonight. I'm in my friend's place. I came to fix my car, so, and it's a little bit late. So I can't drive at night. That is the thing. So not a man tossing your load in Nigeria. So I just have to stay behind. So mo ní àwọn iṣẹ́ kékeré kan náà tí mo lè fi sáré hàn yín lára àwọn moving sales wa tí mo lè fi wọ̀nyí. If you are interested, we have only 4 left. Thank you so much. Sister Bisi. Èwo lorúkọ yìí o. Sister Bisi Aborajebi Trolianda. Ẹ̀yin lè wá pa mí o. Èwo tún ni orúkọ ilé. Ó ní good evening ìyá Ìbàdàn tí a. Bewaji of Canada. Bẹ́ẹ̀ ni ìyá mi, thank you. Ìyá mi lálùbáríkà. Oh my God, I was so happy that I did okay, Sister Olúwaṣemílóore. Àwọn èèyàn gidi, àwọn tó ń patronize mi. My beautiful sister, Sister Gbémisọ́lá Ṣẹ̀wà, unknown spoken man. Mi mà lè rẹ́rìn o. Thank you, Sister Miriam. God bless you. So, let me quickly show you about the original. Do you know why I love you? It's because you are very hardworking. God bless you, Sister Bomila. Wow, God bless you too. I love you too as well. Go to House of Freedom. Tó bá fẹ́ kí skin ẹ mọ̀ grow by. Go to House of Freedom. No lè ṣe. Farida gangan. Mo ní ẹ̀rí lálọ́mbàgì ni. Eléyìí lálọ́mbàgì máa fi ń post ìdá eléyìí kò ká àdírẹ́ sí ìjọba ọ̀sẹ̀ má wọ̀ọ́rì. When the deal is done, we will show you everything. We will let you know everything you need to know. So, ẹ jẹ́ kí n kàn fi àwọn sẹ́ẹ̀tì yìí hàn yín. Ẹ má bínú pé ẹ jẹ́ kí n kúnlẹ̀ ẹ̀yin tẹ́ ti ra sẹ́ẹ̀tì yìí ní $80 àbí 80,000 naira. Ẹ má bínú. À ń ṣe séèlì ni o. Àwọn ẹ̀yin tẹ́ àǹtí tó rà lọ́wọ́ mi last tẹ́ rà ní 65. Ẹ má bínú mà. Ṣé mọ̀ pé a sọ pé a fẹ́ moving sales ni. La ṣe máa ta mẹ́rin pé tó kù náà ni ẹ mọ̀ bínú torí Ọlọ́run. Ẹ mọ̀ bínú sí mi. Torí woman kan sọ pé ìyá Ìbàdàn wọ́n ti ẹ̀kọ́ tábàdà nǹkan lọ́wọ́ yìí ní next 2 weeks ẹ máa ṣe sale mi ò láìkí ẹ o. Ẹ má bínú mà. Ẹ má bínú. Ẹ níbi lè bínú. Nígbà tí ìmọ̀kódó ìsìnmọ́rọ́ pa ìsìnmọ́ jà kí n bá ti lè ní ìdíwọ́ báyìí ní ìsàbẹ̀rẹ̀ sí ní gbà wọ́n jà yìí tá ń gbàǹjo ni. Kò sẹ́ni náà tí ó sàn lóhùn ìmọ̀kódó náà ni ìsìnmọ́ jà. Ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá fẹ́ mú òfù èèyàn ṣàgbàbí tí ó kò lọ èèyàn sì tún ṣe. Ṣé ẹ mọ̀ pé owó ló bá dé bí ìyá Ìbàdàn bá sì ti ní ìdí owó báwọn olúwo rẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ sí ń lọ jàtà ń gbàǹjo ni kówó lè wọlé kówó pé alájà àní ìmọ̀ye owó ẹ kó wá pò mi mo ti mọ̀ tí yóò ń sùn ń tó gbé ẹni tó ti ra sẹ́ẹ̀tì yìí lówó ńlá ẹ sáàmọ́ bínú 40,000 mo fẹ́ tà lálẹ́ ó ní báńgù ò ṣe ti rí ó fẹ́ ṣe patí ọmọ ẹ ó wá nǹkan tó fẹ́ lò ó yẹ kí n gbé sínú ọrùn ẹ ní báńgù ẹ ní yarin ni ẹ ní ó ní ríǹgì ṣẹ́ẹ̀rì ẹ jẹ́ ń gbé sọ́rùn kẹrì ẹ jẹ́ kí n gbé sọ́rùn 40,000 mo fẹ́ tà lálẹ́ mo sì ní skáàfù o mo ti ta ṣẹ́yìn 100,000 ṣẹ́tìrì ṣẹ́yìn náà rí mo ti ta 100 o ṣẹ́rí 40,000 mẹ́rẹ̀ẹ̀rin tí mo fẹ́ fi hàn ní lálẹ́ anybody tó bá rà ó rà ní 40,000 ṣẹ́rí kí n tó bọ̀ ṣẹ́tìrì dáadáa ṣẹ́rí kò nídìí pé o fẹ́ lọ yá nǹkan ní àtàrú ẹ̀rí sí àná àwọn séèsì tá àṣírí la máa ṣe tẹ̀ ṣẹ́tìrì o lè screenshot ẹ̀ tó bá fẹ́ screenshot ẹ̀ o lè move àwọn comment yẹn báyìí kó o lè rí ṣẹ́rí ṣẹ́tìrì bó ṣe dúró rí ṣẹ́rí bó ṣe dúró ṣẹ́rí
mo move comment kẹ́lẹ̀ rí dáadáa o ṣe rí ṣé ìdí sí à screenshot it on my neck. Hello sister. Hello. Jẹ́ ń gbé kúrò ní kíní. Hello ẹ kálẹ́ sister mi. Yes mo ẹ kálẹ́ mà. Mo wà yín kọ́. Mo ní. Mélòó? Mẹ́fà 30,000. Mẹ́fà 30,000. Bẹ́ẹ̀ ni mà. 5,000 ló jẹ́ yẹn ṣé mo tún ti jayò pátá àtà ní ètò àtà ń tẹ́ ni. Ẹjọ́ mò ń ṣe ṣáàtì lọ́wọ́ ṣe wá alẹ́ ẹ dákun. Bẹ́ẹ̀ ni 30,000 nìyẹn. Ok ẹ WhatsApp mi bẹ́ẹ̀ ṣe pè mí yẹn wá WhatsApp mi ìyá kí n má lọ gbàgbé ọ̀dà ẹ ṣe mà yes ma. Ṣe rí bó ṣe rí 40,000. Ìwọ tó bá ti rí nǹkan tó fẹ́ lò fún occasion yẹn o fẹ́ ṣe photo shoot o fẹ́ ya photo o dẹ̀ wá nǹkan tó máa wà pa ṣe ti rí ẹ báyìí kan máa tàn yín o. 4 péré náà ló kù o. Eléyìí ni mo láìkì jù. Eléyìí kò yẹ kí n sọ pé 60,000 yéè ó fine. Ó fine bàjẹ́ ẹ mọ̀ wo kí aládé ṣáà tí ìyọ́pò nu pínrin ni mi ì dẹ́ rìnà lálẹ́ o ìyìn àti pínrin yìí báyìí nìsín. Ọ̀sán kan ṣé mo ríran ni ojú rẹ̀ bí ojú àfùn ṣe ti rí ṣẹ́yìn náà rí. Yéè kò ní da fẹ́ni tí ò ní da fún from January to December. Kúrò lọ́nà ọmọjà gidà gẹ́gẹ́. Ẹ má sọ fáwọn èèyàn pé ra 40 o ẹ má jẹun gbọ́ ṣẹ́ yìí 100,000 mo tà wọ́n last tí mo tà last was 65,000 naira 40,000 ní lálẹ́ yìí yẹ ti rí gẹ́gẹ́ ṣẹ́ ti rí ó ná ọmọ pa kúrò ní títì jọ kúrò ń bẹ̀ ẹ wo báńgù tẹ̀ bó ṣe tóbi. Look at the bangle. Hello ma. Yes ma. Ẹ kálẹ́ ma. Ok ṣé tí mo bọ́ yẹn àbí tí mo wọ̀ ń sìn. Ok ẹ fẹ́ lè gbogbo ẹ̀ lóní ìbò fi báńgùs ẹ̀ wọ̀ yarí ẹ̀mí ẹ̀ ní báńgùs ẹ̀ ní orúkà ẹ̀ ní. Ok màá sẹ̀ǹdẹ̀ sí ń sìn. Ok ẹ ṣe mọ̀. Wọ́n ní tí mo wọ̀ yìí wọ́n ti mú ó ti lọ ẹ má bínú o. Ìtìmọ̀ ilé tí mo fẹ́ bọ́ yìí wọ́n ló ti lọ o. Ó ti lọ o. I want this set. Hey. Ìbẹ̀ wá àkọ́ tó máa wà pa. Hello sis ẹ kálẹ́ mà. Ẹ fẹ́ méjèèjì. Ẹyọ kan ló wà ẹnìkan ti rẹ ẹyọ kan sínsìn tí mo kọ́kọ́ wọ̀ last yẹn wọ́n ti rà the first one yẹn wà but mo fẹ́ show mi báyìí ẹ bá fẹ́ show mi mo fẹ́ ẹ wo ilé tí mo fẹ́ show nsìn ẹ wo ilé tí mo fẹ́ show nsìn ẹ wò ẹ máa wo ilé àníkẹ́ bá wo ilé tí mo fẹ́ show nsìn ẹ tí wo ṣé ni ẹ tí wo mẹ́rẹ̀ẹ̀rin tán ẹ wo ilé yìí nǹkan tó le tó ta lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé mo ní 18 karat eléyìí ni eléyìí gangan eléyìí mo ní 18 karat ẹ̀. Sista mi ṣé ti rí kúrò lọ́nà ọmọ orí dáfẹ́ tí ò ní dá fún eléyìí kọjá kẹ́fù ó kọjá rárá àdá àbó orí nǹkan ni àní mo ní 18 karat eléyìí mo ní eléyìí máa gbé wá ṣé kí n gbé wá
mọ́mí mo ní 18 karat ẹ̀ ṣé ó ní ṣe ti rí àǹtí ẹjẹ́ mélòó ìkẹ́bí ṣe kejì bangles ẹ̀ rìn. ok kí mélòó ṣe kejì yẹn àbí. No ẹyẹ kẹ̀kẹ́ máa fi ti 40 wọn hàn yín ṣe mẹ́rin péré náà ni ó yá ẹ jẹ́ ń bọ́ kí n lè fi wọn yẹn. ìkẹrin nìyí o which is the 4th one. ó bá eléwé wá ní o ṣẹ́yìn náà rí ó bá eléwé wá ẹ̀rọ dẹ̀ mọ̀ pé yarí ní eléwé yẹn ni mò ń wọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀ gbogbo ẹ̀ la máa ṣe sale ẹ̀ o moving sales ẹ̀ máa ṣe o tí n bá délé ṣó ti yé yín ẹ̀ máa tún rí eléyìí mo kọ̀ pé eléyìí wá sí ìbàyẹn ó wà nù mọ́tò mi mo ṣe lọ gbà á ni ṣe ti rí ẹ jẹ́ ń fi wọ̀nyí tí ì bá fi wọ̀nyí ẹ̀ lè mọ bó ṣe fine. You will not know. Ẹ wo ṣe ti rí pé ó look simple but beautiful ṣe ti rí yarin ni ó ní bangles bangle ẹ̀rí ó dẹ̀ ní ríǹgì ẹ̀rí ṣe ti rí pẹ̀lú yarin ni 40,000 gbàǹjo ló ń lọ sí ìlú wa ní ìdúró rárá má dúró má rọsẹ̀. ẹ̀yin tẹ́ bá ti fẹ́ ẹ má whatsapp wọ́n ti pè mẹ́ta ti lọ ẹ̀ẹ̀kan tó kù mo wọ̀ yìí o 3 already gone. ọlọ́mọdé ń dà pọ̀. I think this is the bangle for this one. This one. mẹ́ta ti lọ ẹ̀ẹ̀kan tó kù mo wọ̀ ṣẹ́rí bó ṣe dúró tó rọra rí simple. Hello ma. Yes ma. I like this one, last one. Okay. Oda, everything sold yo. Okay. Oda, Oshima. Sold. The whole 4 is sold. Mẹ́rẹ̀ẹ̀rin ti lọ o, ẹ má bínú o. Ẹni tó bá dẹ̀ ti wá sanwó ni o. Ẹni tó bá ti sanwó ni o. Bẹ́yìn ò sanwó lálẹ́ ní ìṣẹ́lẹ̀ ń bá sọ pé kinní kan. Mo ti ta fẹ́ lómi nìyẹn o owó rẹ̀ ọjà rẹ̀ ni o. Hello sister mi ẹ kálẹ́ ìyá mi. ẹ̀gbọ́n mi o ẹ mọ̀ ti sẹ́ndì owó màá pè yín sísítà mi ẹ máa pé sísítà mi lẹ màá pè yín ṣe gbọ́ máa ń sọ gbà. ẹ má bínú torí Ọlọ́run ní ìkó ọjà rẹpẹtẹ wá lálẹ́ yìí mo ń bọ̀ láti ibì kan mo sọ fún yín pé mo lọ tún mọ́tò mi ṣe mo lọ ṣe plate number so wọ́n á ní pé AC ẹ̀ òtútù pé kọ́ yẹ̀ wò bàtí máa wo tráfíkì lọ Ìkòròdú mo fi ṣètò àní half hours mo ní mélòó wa mọ́tò rú ẹ̀ báwọn máa gan sínú mọ́tò mo ṣe yàsọ́dọ̀ ọ̀rẹ́ mi so ọjà tí mo ra kó dá scarf ni mo tún ní lọ́wọ́ báyìí mo ní scarf but scarf yẹn lẹ ti ṣú mi ní lọ gbé wá wà ní mọ́tò mo dẹ̀ ní àwọn turkish wear yẹn náà àwọn èèyàn ló rán mi o wọ́n rí lára mi wọ́n wá láìkẹ́ so mo lọ bá wọn gẹ̀tẹ̀ so mi lè fi wọn but tí bá wọ tèmi tẹ bá láìkẹ́ màá bá yín gẹ̀tẹ̀ but mi lè fi tí wọ́n hàn yín kọ àwọn náà rí lára mi wọ́n wá láìkẹ́ ó ní kí n bá wọn gẹ̀tẹ̀ so ọjà mi ó di Friday so moving sales is gonna be crazy walai everything we are selling it bóyá mo move lọ Canada padà ni o bóyá mo fẹ́ move dúró sí Naija ni but ìjọ grand opening ẹ mú owó gidi dání mo bẹ̀ yín ni o
mo bẹ̀bẹ̀ ni ẹ mú owó gidi dání. Ọjà mẹ́rẹ̀ẹ̀rin talẹ̀ ó ti tán. Ó dẹ̀ tún sì lè kù ẹni tó bá ti sanwó ni o. First come first serve. Ẹ má mọ̀ pé sórí eléyìí. As you pay so as you give you market ni o. Ẹ mọ̀ pé sales mi ò kí ń dá dúró. Tó bá ti bẹ̀rẹ̀ níjọ́ Friday bó bá ṣaṣọ lẹ bá mú ẹ sanwó kẹ́kọ́ síbẹ̀ pé aṣọ tí mo rà yìí nǹkan báyìí ẹ ya fọ́tò ẹ send ẹ. Tí ẹ mọ̀ pé sales mi ò lè lọ tún rà torí pé ṣéèdì tí mo tà ń 40,000 naira mi ò lè parọ́ fún yín. Láti ọjà pẹ̀lú owó is 52,000 ló bá dé. Òun ni mo ṣe ń rẹ́rìn pé mi ì ríbi tí màá jí rí padà o. Ẹni tó bá ní àyà Ìbàdàn kò dábẹ́ iṣẹ́ yẹn o. Kinní kan o. Ẹni bá ti sanwó ni 52,000 naira ló bá dé o. But sales moving forward, new year new revolution ni. Òun tí bá ti ta aṣọ bájáṣọ náà ni mo tà. Bó ṣe báàgì ni mo tà ní sale. Báàjẹ́ méjì ló ó tán nìyẹn o. Kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ẹ mọ́ bínú o. But sales fẹ́ yapa látijọ́ Friday. Ó máa yapa. Tán bá náwọn ya wèrè ní Kòròdú kò sí náà máa kẹ́rù mi wá bí kò sẹ́ni tó ń lé mi bàbá máa ṣe ṣáàtì máa fi wọ́n wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan. Torí iná Ìkòròdú yẹn ọ̀nà NEPA. Àwọn èèyàn ti ya wèrè. Wọ́n na NEPA ládùúgbò wa láti 2 weeks báyìí wọn tọ́ náà báyìí. Epo tí mo rà ṣe bí mo ṣe ń pariwo pé 5,000 ó ti di 8,000 naira mo rà everyday. Tí bá wá rí pé kò tí rí náà yẹn ṣe máa kẹ́rù mi wá síbi. Máa ṣe ṣáàtì fún torí kẹ́mà ni mo pàrọ̀ a máa ṣe sales yẹn fully ọ̀sẹ̀ méjì gbáko. Ẹ mọ owó gidi dání o. Ọlọ́run á pèsè fún yín. Ọlọ́run tí ẹ bá mi ń pèsè fún yín. Àwọn aṣọ ńláńlá gbogbo ẹ̀ táwọn tọkùnrin gbogbo ẹ̀ a fẹ́ ṣe sale wọn. Nǹkan tẹ́ bá dẹ̀ ti rà ẹ jọ̀ọ́ mà. Ẹ jẹ́ di 3 days mi ò ní dáhùn máa tà fẹ́ lómi tó bá ti mówó dání o. Sales ni o. Irú àwọn sẹ́ẹ̀tì yìí sin àwọn kan ní àkáǹtì mi lọ́wọ́ wọn á ti sanwó síbẹ̀. Ẹni tó bá ti sanwó wọ́n á dẹ̀ ti ya nǹkan tán fẹ́ pé mo rí lọ́rùn yìí òun ni mo ti yà. Tó bá jẹ́ mo gbé earring dání lálẹ́ màá tún fi wọ̀n yín. So ẹ ṣé mo dúpẹ́ o. Tó 12 la wà. Mèrè wẹ̀ mèrè sùn oorun ayọ̀ la máa sùn. Mi ò ní wá yín tì ẹ̀yin náà ò ní wá mi tì o. Gbogbo ohun táwọn alábòsí bá ń sọ ẹ fẹ́ wo lépo dé ti yín. Màámi Aláṣàbí dákun má wo bẹ̀ má sọ pé o gbọ́. Àwọn lọ lẹ́nu wọn ẹlẹ́nu lóró ẹnu iṣẹ́ èyí tó ń wí léṣe ò jẹ́ nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ a ti gbọ́ lánàá a gbọ́ ń jẹta. Kò sí nǹkan tá àti ìgbọ̀n rí. A gbọ́ olóbò pàǹpà olóbò pampasì olópò plurals àbí kí náà ń pè polaris gbogbo ẹ̀ láti gbọ́. A ti gbọ́ ọmọ ẹ̀yà wèrè wọ́n ti gbọ́ ọmọ kan wá ń títí tán náà mọ̀ wọ́n tán ní ilé kan. Kò sí nǹkan tá àti ìrírí kò sí tuntun mọ́. Màámi ẹ ní ìdí ẹ̀. Ẹ dákun ẹ mọ̀ fún wọn publicity. Ẹ mọ̀ jẹ́ mọ̀ fọ̀rọ̀ yín bẹ̀rẹ̀ sí ní mọ̀ monetize page wọn. Àwọn ọ̀rọ̀ oúnjẹ jẹ́ àkùsẹ̀ ni wọ́n ibi ń pa wọn. Ẹ dákun ẹ̀yin ẹ ṣí wọn lẹ́yìn wọn náà. Ẹ̀yìn wọn nù dànù. Ẹjọ́ lọ wá bí kú sí. Wọ́n bá gbogbo ńgbà Genesis ò dá wọn lóhùn. Ṣé wọn kò ti wọn lọ́nà ni àbí wọn wá fẹnu wọn gbólẹ̀. Ẹ dákun ẹ bó èmi tó bá dọ̀là ìran ya yín ṣe ló máa fàyè yín tajà lẹ́yìn onísìn sẹ́ẹ̀tì yẹn rìn láàrin 5 minutes wọ́n ti rà tán ló bá tán. Ẹ jọ̀ọ́ mo lọ́ọ̀fù yín. Ó dàárọ̀ ẹ̀yin èèyàn mi. I'll see you tomorrow if possible. Tí n bá fẹ́ wá lọ́la but if not I'll see you on Friday torí mo fẹ́ lọ bá sísítà mi sílé. Mi ń ṣe live chat ńbẹ̀. Live chat n ó ṣe inú ilé yẹn ni tí n bá débẹ̀ n ó ṣe live chat. Mo rè bá sísítà mi sílé ọmọ ewé ni wọ́n tọkàntọkàn. Èèyàn ti Màámi Aláṣàbí finally èèyàn ti Màámi Aláṣàbí gidi. Mo fẹ́ lọ bá wọn sílé lọ́la ọlá ọdẹ yìí ni wọ́n sì débẹ̀ kórun ayọ̀ lásùn kásùn rè ó dàárọ̀ love you. Ẹ má gbàgbé cream yín ẹ lọ léṣe Farida àwọn náà ń ta cream kíni cream alálùbáríkà. Ẹ má gbàgbé láti ralẹ̀ ẹ fi ṣe land banking. Àwọn wo là ń polówó yìí PS Homes ni PS Homes and Properties àwọn náà lè ṣe. Ẹ má gbàgbé o if it's not original if it's not Ìyá Ìbàdàn it's not original Ìyá Ìbàdàn gangan òun ló lè ṣe. Second in command gangan ló ń sọ̀rọ̀. See you. Good night.